láyé àtijọ́. Gbogbo wa la mọ̀ pé bá a bá ń sọ̀rọ̀ ẹja tá a sọ̀rọ̀ akàn, tá a ń sọ̀rọ̀ Yemoja a gbúdọ̀ sọ̀rọ̀ odò. Gbogbo wọn inú odò náà wà. Yemoja wá bímọ méjì, ọ̀kan akàn, ọ̀kan ẹja. Àmọ́ arákùnrin kan bẹ lókè odò torúkọ rẹ̀ a máa jẹ́ Lámọrin. Lámọrin sì jẹ Yemoja lówó. Lọ́jọ́ kan ni Yemoja bá ní, ọmọ mi ẹja, o lọ sókè odò kó lọ rèé gbowó wá lọ́wọ́ Lámọrin tó jẹ mí lówó. Ó ní ẹ kò sí wàhálà, ìyá mi, mo dé tán, ìpùlùm ló bá dókè odò ló yọrí. Lámọrin, ìyá mi ní kí n gbowó wá lókè odò, owó tẹ́ ẹ jẹ wọ́n mú wá gbà. Lámọrin sì ti mọ̀ wípé ẹja ò lè pẹ́ lókè odò, bọ́ bá pẹ́ lókè odò yóò kú. Ló bá ní ẹ dúró ń bẹ̀, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni àbí kí ni, ọ̀sáàrí tèmi àti ìyàwó mi ń ṣe pákánleke lọ́wọ́ àbí kí wá ni. Ọ̀dà àdúró ìṣẹ́jú kìíní, ìṣẹ́jú kejì, ìṣẹ́jú kẹta, ìṣẹ́jú kẹrin, ẹja ṣe bẹ́ẹ̀ ó padà lọ sísàlẹ̀ odò pé wọn ò lè jíṣẹ́ tẹ́ ẹ rán mi o. Arákùnrin ìfẹ́ pa mí ni o, n ò sì ní ìgbà kó pa mí. Bọ́ bá wá jẹ́ bẹ́ẹ̀, àṣírí rẹ̀ ti wà lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n rán alákàn. Ìwọ alákàn lọ sókè odò kó lọ rèé gbowó wá lọ́wọ́ Lámọrin. Lálákàn bá ń lọ ìpáká ńleke, ìpáká ńleke, ìpáká lọ́ba dókè odò. Lámọrin, ìyá mi ní kí n gbowó wá. Ọgbọ́n tó lò fẹ́ja ló tún fẹ́ lò falákàn, ló ti gbàgbé pé alákàn lè ṣọlá nínú omi, bẹ́ẹ̀ ni ó ṣọlá lórí iyanrì. Ìṣẹ́jú kìíní lọ, ìkejì, ìkẹta, ìkẹrin. Ìgbà tí kẹrin pé tán ló bá sọ pé Lámọrin, owó ọmọ wa gbà bí wọn ò bá gbà, wọn ò ní lọ òṣòmọ̀ ló ni mo dúró tì ọ́. Bàbá ni ẹ ti jágbọ́n mi. Lámọrin wọnú ilé lọ, ó lọ gbọ́kẹ̀ owó kìíní, ìkejì, ìkẹta, ó gbélé lọ́wọ́ pé ó yá máa lọ o, kẹ́ ẹ má dojú tì mí. Lálákàn padà lọ bẹ́ẹ̀ lọ jíṣẹ́ fún ìyá rẹ̀ Yemoja pé owó tí mo fẹ́ ni mo gbédè yìí o, ẹja á máa jayé nínú omi. Wọ́n rán ẹni méjì ńṣẹ́, ìkéní akàn, ìkejì ẹja. Ẹgbọ́ta lóríṣẹ́ eré múdélé. Ìdí nìyí tí wọ́n fi sọ wípé bá a bá fẹ́ kí nǹkan ó ṣẹlẹ̀ tí nǹkan òun sì ṣẹlẹ̀, bọ́ bá ní ẹja ń bá kàn láà sọ pé akàn. Àmọ́ bá a bá wá fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ tí nǹkan òun ò ṣẹlẹ̀ á sọ pé kí ni o. Ìtàn yìí tá a fẹ́ sọ yìí, ohun tá a fẹ́ ṣe yóò dùn àbí ò dùn? Ẹja ń bá kàn.